Hallelujah. Amen. Hallelujah. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Amen. Hallelujah. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Amen. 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 Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àwọn ọmọ ogun. Alágbára gíga. Ọlọ́run wa. Àtógbẹ́kẹ̀lé. Àtófẹ̀yìntì. Olúwa gba ọpẹ́ kó gba ìyìn wa. Ọba tó dùn ún sìn. Lórúkọ Jésù. Olúwa gba ìyìn wa. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àwa ń dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi ẹ bá dé. À ń dúpẹ́ o Jésù. Fún ibi tẹ́ ń mú wa lọ. Ibi tẹ́ mú wa lọ. Ibi tẹ́ mú wa lọ. Ibi tó lógo ni. Ibi tó lógo ni. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. À ń dúpẹ́ o Jésù. Fún ibi tẹ́ mú wa lọ. A dúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ bí ẹ̀yin Ọlọ́run mú wa dé. Àfojúwò ó dá wa lójú, àwa gan mọ̀ wípé ibi ọlá lẹ̀ mú wa lọ. Ibi ògo lẹ̀ mú wa lọ. Ibi ìtẹ̀síwájú lẹ̀ mú wa lọ. Ibi oríire lẹ̀ mú wa lọ. Ibi àyè ńlá lẹ̀ mú wa lọ. Ibi ìbomirin lẹ̀ mú wa lọ. Ibi ìṣerere lẹ̀ mú wa lọ. Lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ kó gba ìyìn wa. Ní orúkọ ńlá Jésù. Olúwa ẹ gba ìyìn kẹ́ ẹ gbọpẹ́ wa. Àtìnílẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o. Àtìnílẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o. Àtìnílẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o. Àtìnílẹ́yìn kójú ó má tì ní, mo yìn ọ́ o. Àtìnílẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o. Àtìnílẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o. Ìwọ Ọlọ́run àtìnílẹ́yìn. Ọlọ́run tí kìí tìyàn lójú. Ọlọ́run àánú ẹ ṣé o. Fóòrù karùndínláàádọ́ta. Lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ kó gba ìyìn wa. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọlọ́run ó mọ̀ ṣe. Gbogbo ìgbà ni ó máa dúpẹ́. Gbogbo ìgbà ni ó máa dúpẹ́. Wípé mi ní bàbá o. Ọba tó tó gbẹ́kẹ̀lé. Ọlọ́run ó mọ̀ ṣe. Ọba tó tó gbẹ́kẹ̀lé. Ọba tí ìyìn rẹ̀ ń bẹ lẹ́nu wa. Àpèjúbà. Ọlọ́run ìyìn tòótọ́. Lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ kó gba ìyìn wa. Olúwa ó ṣé. Adúpẹ́ ó ṣé. Ọlọ́run ó ṣé. Ẹ̀mí mo ṣé. Fún ìdásí. Fún ìpamọ́. Fún ààbò. Fún ìbùkún. Fún ìrìn àjò. Fún ìrìn àjò. Fún ohun gbogbo. Ó ṣé Olúwa. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Olúwa ó ṣé.
ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe Olúwa ó ṣe Olúwa ó ṣe Olúwa ó ṣe láyìíká wa ó ṣe láyìídá wa ó ṣe nínú ilé wa ó ṣe lọ́nà wa ó ṣe nídàwọlé ó ṣe lọ́nà àtijẹ ó ṣe Olúwa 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 ó ṣe ọ̀tá gbẹ́bọ òfo ló já sí ọ̀tá relé aláàfáà títí pàbó ló já sí wọ́n relé oníṣègùn òfo ló já sí ọlọ́run ò mọ̀ ṣe o ọba tí ò jẹ́ irú ọ̀tá ó ṣẹ́ kò jẹ́ mọ́ ọ̀tá ó ṣẹ́ ó bá mọ̀ ọ̀tá jẹ́ wọ́n relé wòlíì èké títí òfo ló padà já sí ọlọ́run ò mọ̀ ṣe amọ́pẹ́ wá nínú ohun gbogbo Olúwa ó ṣe o Olúwa ó ṣe Olúwa ó ṣe àlàánú mi ló jẹ́ òun làlágbà wí mi àlàánú mi ló jẹ́ òun làlágbà wí mi èmi kò lè ṣe kémi máa yin Olúwa o hallelujah o ọlọ́run ó mọ̀ ṣe agbẹ́yìnga Olúwa tẹ́wọ́ gbọpẹ́ wa Olúwa tẹ́wọ́ gba ìyìn Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ Olúwa tẹ́wọ́ gba ìyìn gbogbo ẹ̀ṣẹ̀ tí a lè dá tó lè mọ́jà tún rí ọ lóru karùndínláàádọ́ta yìí Olúwa dáríjì ní orúkọ Jésù Olúwa dáríjì ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ ká rí ẹ ní òru karùndínláàádọ́ta yìí lórúkọ Jésù Olúwa dáríjì ẹ ṣí àpàdé lẹ́ẹ̀mejì àti bẹ̀rẹ̀ Olúwa dáríjì Jésù dáríjì wá Olúwa dáríjì gbogbo bí a ti mú ọ bínú gbogbo bí a ti ṣe ìríra wájú rẹ àánú la béèrè fún o Olúwa dáríjì dáríjì wá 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 Ọlọ́run á pè yín sọ̀kalẹ̀ síbi tí ẹnìkọ̀ọ̀kan wá wà pẹ̀lú ọwọ́ agbára yín Ọlọ́run àwọn ọmọ ogun Olúwa sọ̀kalẹ̀ ní orúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀ Olúwa sọ̀kalẹ̀ oṣù kejìlá mọ̀ ń lọ nìyẹn òní ní ọjọ́ kẹrin nínú oṣù kejìlá a fẹ́ agbára rẹ Olúwa bá a ti rìnrìn àjò oṣù yìí lọ Olúwa kún wa fún agbára Olúwa ró wa ní agbára Olúwa fún wa ní agbára Olúwa gbágbára rẹ wọ̀ wá gbágbára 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 wọ̀ wá lórúkọ Jésù mo pa láṣẹ àwọn ẹlẹ́tàn tó yí yín ká lórúkọ Jésù Olúwa lé wọn dànù ní orúkọ Jésù ìjọba àwọn ẹlẹ́tàn ènìyàn tó yí yín ká ẹ̀yin ọmọ Ọlọ́run yìí ìjọba ẹlẹ́tàn Olúwa fàya lórúkọ Jésù ìjọba àwọn ẹlẹ́tàn tó yí ayé rẹ̀ ká ìjọba àwọn ẹlẹ́tàn tó yí ẹ ká lórúkọ Jésù Olúwa fàya Jésù fàya Olúwa fàya Jésù fàya Ọlọ́run fàya ẹ̀mí mímọ́ fàya ìjọba ẹlẹ́tàn tó yí yín ká kí Ọlọ́run ó fàya wo bí kò yẹ kó o wà nínú ìjọba àwọn ẹlẹ́tàn o àwọn tó ń tàn ẹ́ kò sí tí wọn ò lè dánwò lórí ẹ̀ lórúkọ Jésù ìjọba ẹlẹ́tàn tó yí ayé yín ká Olúwa fa ìjọba wọn ya ìjọba ẹ̀tàn Olúwa fàya Olúwa fàya Olúwa fàya Olúwa fàya Olúwa fàya mo gbàdúrà àwọn ẹlẹ́tàn tó yí ayé rẹ̀ ká yẹn lórúkọ Jésù àṣírí wọn kó máa tú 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 kí ó máa tú kó máa tú kó máa tú ìjọba ẹlẹ́tàn ènìyàn tó yí ayé rẹ̀ ká Olúwa tú ìjọba wọn ká
olúwa tú ìjọba wọn ká, olúwa tú ìjọba wọn ká, olúwa tú ìjọba wọn ká. Ìgbìmọ̀ àwọn ẹlẹ́tàn tó yí ayé rẹ ká, olúwa fàjọba wọn ya, olúwa fàjọba wọn ya. Àwọn ẹlẹ́tàn tó kó rọ́ra, àwọn ẹlẹ́tàn tó yí ọ ká yẹn, lórúkọ Jésù, olúwa lé wọn jìnnà. Ìjọba wọn, olúwa fàáyà. Ìjọba ẹlẹ́tàn tó yí yín ká, olúwa bàjẹ́, olúwa fàáyà. Ẹlẹ́tàn tó ń ta ọ́ fógun tó ń jà ọ́, lórúkọ Jésù, ìjọba rẹ̀ fàyà. Lórúkọ Jésù, ẹlẹ́tàn ènìyàn tó ń ta ọ́ fún ogun tó ń jà ọ́, ìjọba ẹ̀ wó lulẹ̀, ìjọba rẹ̀ fàyà. Àṣírí rẹ̀ tú. Gbogbo ẹlẹ́tàn èèyàn tó ń ta ayé yín fún ogun tó ń jà yín, lórúkọ Jésù, k'Olúwa kó tú àṣírí wọn. Ẹlẹ́tàn wo ló yí ẹ ká yẹn tó ń ta ọ́ fógun tó ń jà ọ́, olúwa bà iṣẹ́ rẹ̀ jẹ́, olúwa tú àṣírí ẹ̀. Àṣírí ìjọba ẹlẹ́tàn ó yá máa tú, máa wó, máa fàyà. Ìjọba ẹ̀tàn tó yí yín ká, ẹlẹ́tàn tó yí iṣẹ́ ẹ ká, ẹlẹ́tàn tó yí òwò ẹ ká, ẹlẹ́tàn tó yí ilé wa ká, ẹlẹ́tàn nínú ìjọba ìrìn àjò wa, ìjọba ẹlẹ́tàn. Ohun t'Olúwa wí nìyẹn. Olúwa fàáyà. Ìgbìmọ̀ àwọn ẹlẹ́tàn, ìgbìmọ̀ àwọn ẹlẹ́tàn tó ń tàn ọ́ jẹ, lórúkọ Jésù, ìgbìmọ̀ wọn wó lulẹ̀, ìjọba wọn fọ́, ìjọba wọn túká, ìjọba wọn túká. Gbogbo ẹni tó ń lo ẹ̀mí ẹ̀tàn tó fi ń tì ọ́ wọnú ogun, mo gbàdúrà, olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ẹlẹ́tàn tó yí mi ká, tó yí ọ ká, olúwa gba agbára ọwọ́ ẹ̀, olúwa gba agbára ọwọ́ ẹ̀, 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 gba agbára lọ́wọ́ ẹ̀, gba agbára ọwọ́ rẹ̀, gbà lọ́wọ́ ẹ̀. Agbára ẹ̀tàn yẹn, gbà lọ́wọ́ ẹ̀. Olúwa gbà lọ́wọ́ ẹ̀. Jésù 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 gbà lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́tàn ọkùnrin, ẹlẹ́tàn obìnrin tó yí yín ká, lórúkọ Jésù, k'Ọlọ́run ó tú àṣírí wọn. Ẹlẹ́tàn ènìyàn, ìjọba ẹlẹ́tàn èèyàn nìyí, olúwa tú àṣírí wọn. Olúwa, ta lẹlẹ́tàn tó pa bùdó ti àwọn èèyàn wọ̀nyí? Ta ni ẹlẹ́tàn tí ò yẹ kó bá wọn wọnú ọdún tuntun? Olúwa, ta ló ń gbowó ẹ̀yìn lé wọn lórí? Ta ló ń fi wọ́n hàn ogun tó ń jà wọ́n? Ta ló ń fi wọ́n hàn ogun tí ò dá wọn mọ̀? Lórúkọ Jésù, ìgbìmọ̀ ẹlẹ́tàn tó yí ayé yín ká, ìjọba wọn fàyà, ìjọba wọn wó lulẹ̀, ìjọba wọn bàjẹ́, ìjọba wọn túká. Ìjọba ẹlẹ́tàn máa túká, máa bàjẹ́, máa túká, máa bàjẹ́. Ogun láti ibi gíga tí ẹlẹ́tàn gbé yín wọnú ẹ lọ, ogun yẹn ṣẹ́ lóru òní. Ogun tí ẹlẹ́tàn fà yín lé lọ́wọ́, ogun yẹn ṣẹ́ wọlẹ̀ lónìí. Ogun yẹn jóná, kógun yìí máa jóná. Ogun tí ẹlẹ́tàn ènìyàn fà ẹ́ wọnú ẹ̀, ogun yẹn ti jóná. Ogun yẹn ṣẹ́, kó máa jóná, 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 kó jóná. Ogun tí ẹlẹ́tàn èèyàn fà ẹ́ wọnú ẹ̀, ogun yẹn ti jóná. Ìfẹnukonu àwọn ènìyàn ìkà méjì lórí àti fà ọ́ wọnú ogun, olúwa tú wọn ká. Ogun ẹlẹ́tàn ni mò ń gbọ́. Ogun ẹlẹ́tàn, ẹlẹ́tàn, ogun ẹlẹ́tàn. Ìjọba, ìgbìmọ̀ tí ẹlẹ́tàn ènìyàn fi ẹ̀tàn gbé ẹ wọ, tí wọ́n fi fà ọ́ lé lọ́wọ́. Ìjọba ẹlẹ́tàn tá a fà ọ́ lé lọ́wọ́, lórúkọ Jésù, ìjọba yẹn wó lulẹ̀. Ẹlẹ́tàn èèyàn àtogun wọn, olúwa pa wọ́n run lónìí. Gbogbo ẹlẹ́tàn ènìyàn àti ìjọba ìgbìmọ̀ wọn, ogun wọn wọlẹ̀ lónìí. Jẹ́ ń gbà fẹ́yìn èèyàn kíákíá. Ó yá, jẹ́ ń mọ̀ gbà fún yín lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́láńlé Ẹ̀kúndayọ̀, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, ó wó lulẹ̀ lónìí. Michael Ọládọ̀tun Adélẹ́yẹ, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká,
ó wó lulẹ̀ lónìí o. Comfort Sadi, ìjọba ẹlẹ́tàn tó yí ayé ẹ ká, ó wó lulẹ̀ lónìí. Mojí Àdùkẹ́, ìjọba ẹlẹ́tàn tó yí ayé rẹ ká, ó wó lulẹ̀ lónìí. Rótìmí Balógun, ìjọba ẹlẹ́tàn tó yí ọ ká, ó wó lulẹ̀. Dorcas Wande, ìjọba ẹlẹ́tàn tó yí ọ ká, ó wó lulẹ̀. Kẹ́hìndé Bello, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, ó wó lulẹ̀. Maria Olúwatóyìn, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, ó wó lulẹ̀. Grace Ige, ìjọba ẹlẹ́tàn tó yí ọ ká, ó wó lulẹ̀. Margaret Adesina, ìjọba ẹlẹ́tàn tó yí ọ ká, ó wó lulẹ̀. Adébímpé Adéyẹmí, ìjọba ẹlẹ́tàn tó yí ayé rẹ ká, ó wó lulẹ̀ lónìí. Florence Ayéọlá, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, wó lulẹ̀. Emmanuel, Maria Olúwatóyìn, Rachel Fárìndé, Ṣọlá Ọlátúndé, Láyọ̀ Ọmọdí, Tèmítọ́pẹ́ Onígbògi Ọládọjà, Comfort Sadi, Láyọ̀ mo gbàdúrà. Adéjọkẹ́ Awẹ́ Ìtíolú, ìjọba ẹlẹ́tàn kó mọ̀ fàyà, kó mọ̀ fàyà o, lórí ayé yín, lórí ilé yín, kó mọ̀ fàyà. Kẹ́mi Awólabí, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, kó fàyà. Rachel Fárìndé, ìjọba ẹlẹ́tàn tó yí yín ká, kó fàyà. Adéjọkẹ́, Tèmítọ́pẹ́, Ìbíyẹmísí Ogúnṣẹ́, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, ó wó lulẹ̀ lónìí. Clara Hollis, ìjọba ẹlẹ́tàn tó yí ẹ ká, ó wó lulẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn wọn, gbogbo tá a ti fẹ̀tàn dè mọ́lẹ̀, lórúkọ Jésù, ayé yín gba ìtúsílẹ̀. Adérónkẹ́ Oyètúndé, ìjọba ẹlẹ́tàn yìí ó wó. Gbogbo ẹni tó wà nínú ìdè ẹ̀tàn lónìí ni kò gbọdọ̀ di ọ̀la. Ọlọ́run ẹ̀mí mímọ́ tú wọ́n lẹ̀. Ó yá, tú wọ́n lẹ̀. Jésù, tú wọ́n lẹ̀. Abẹ́ ìjọba ẹlẹ́tàn tá a dì ọ́ mọ́ lónìí ni kọ́lọ́run ó tú ọ lẹ̀. Ìjọba ẹlẹ́tàn wó lulẹ̀, fàyà, wó lulẹ̀, fàyà. Mo gbàdúrà gbogbo ọkàn tó wà nínú péjọpọ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí rọ́nà lọ lábẹ́ àwọn ẹlẹ́tàn tó ń fi yín ṣe ìjẹ, káyé yín ó máa rọ́nà lọ. Lábẹ́ àwọn ẹlẹ́tàn tó ń fi yín ṣe ohun jíjẹ, ayé rẹ̀ máa rọ́nà lọ. Ìjọba wọn lórí ẹ ó wó lulẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Lábẹ́ ìjọba ẹ̀tàn yẹn, ọ̀nà àbáyọ là fún ẹ, alànà fún ẹ, ala ọ̀nà fún ẹ, ala ọ̀nà fún ọ, ala ọ̀nà fún ọ. Ìwọ àtìlé rẹ, ala ọ̀nà, ala ọ̀nà, ala ọ̀nà, ala ọ̀nà, ala ọ̀nà, alànà, alànà, alànà. Mo gbàdúrà o ò tún wọnú ẹ̀tàn láyé mọ́ o. O ṣàmì ńlá ni kíákíákíá. O kò tún wọnú ẹ̀tàn láyé mọ́. Lórúkọ Jésù, o ò tún wọnú ẹ̀tàn mọ́. Mo gbàdúrà lónìí, gbogbo ẹni tí ẹlẹ́tàn ènìyàn ti ra níyè, lórúkọ Jésù, kẹ́mi mímọ́ ṣí yín níyè. Gbogbo ẹni tí àwọn ẹlẹ́tàn ti ra níyè, Olúwa ṣí yín níyè. Gbogbo ẹni tí àwọn ẹlẹ́tàn ti bò lójú, tí a ti bò lójú, ìbòjú ojú yín, Ọlọ́run ká a dànù. Gbogbo ẹni tí ẹlẹ́tàn ti bò lójú, Ọlọ́run ká ìbòjú ojú yín. Mo gbàdúrà, akábòjú ojú ẹ o, akádànù. Olúwa kádànù, ẹ̀mí mọ́ kádànù, Jésù kádànù, Ọlọ́run wa kádànù. Ó yá, kádànù. O ò tún wọnú ogun ẹlẹ́tàn mọ́ o. Láyé rẹ, o ò tún wọnú ogun ẹlẹ́tàn mọ́. Látòní lọ, ìdílé mi àti ẹ kò tún wọnú ogun ẹ̀tàn mọ́ o. Látòní lọ, ó dòmìnira lábẹ́ àwọn ẹlẹ́tàn. Ó dòmìnira lábẹ́ agbára wọn. Ó dòmìnira lábẹ́ iṣẹ́ wọn. Ó dòmìnira lábẹ́ pàkúté wọn. Ó dòmìnira. Ọlọ́run, gbogbo àwọn ọmọ rẹ tó wà ní ìpéjọpọ̀ rẹ, gbogbo wa dọwọ́ rẹ, sọ wá dòmìnira lọ́wọ́ àwọn ẹlẹ́tàn èèyàn. Sọ ayé wa dòmìnira, sọ ilé wa dòmìnira, sọ ìrìn àjò wa dòmìnira. Dòmìnira ayé wa, dòmìnira ilé wa, dòmìnira ìrìn àjò wa, dòmìnira ìrìn àjò wa, dòmìnira iṣẹ́ òwò wa, dòmìnira. Gbogbo ọkàn tó ń bẹ nínú ìpéjọpọ̀, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà láàyè, ẹ lọ mọ́ dóhùn rere lẹ̀. O ṣàmì ńlá, lọ bẹ̀rẹ̀ sí dáhùn rere lẹ̀. Wọn tún ṣàmì, wọn ń sùn. Dìde lẹ̀, ó yá, ṣí àpàdé lẹ́ẹ̀ méjì méjì.
ẹ lọ máa dá ohun rere sílẹ̀, ohun rere tó ò lè dálẹ̀ látọdún tó ti pẹ́ pẹ̀lú ìrọ̀rùn látòní lọ bẹ̀rẹ̀ sí dálẹ̀. wò ó gbọ́ ni, lọ dáṣẹ́ lẹ̀, lọ dá òwò lẹ̀, lọ dá ohun rere lẹ̀, lọ dálẹ̀ ohun rere yẹn, lọ dá sílẹ̀. Olúwa ràn wọ́n lọ́wọ́ láti dá ohun rere lẹ̀, ràn wọ́n lọ́wọ́. Olúwa ràn wọ́n lọ́wọ́ láti lè dá ohun rere ṣe. Ràn gbogbo wa lọ́wọ́, gbogbo ọkàn tí mẹ́nu péjọpọ̀, ràn wá lọ́wọ́ Olúwa láti dá ohun rere lẹ̀, láti lè dá ohun rere ṣe. Ọlọ́run o, ràn wá lọ́wọ́. Jésù ràn wá lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ràn wá lọ́wọ́. Jésù ràn wá lọ́wọ́ láti lè dá ohun rere lẹ̀, láti lè dá ohun rere ṣe. Jésù dìde ìrànwọ́. Ọlọ́run dìde ìrànwọ́. Jésù dìde ìrànwọ́. Ẹ gbọ́ gbogbo ọkàn tí mẹ́nu péjọpọ̀ àti ṣe nǹkan rere kò tún ní ọ lára mọ́ o. Lórúkọ Jésù, àti ṣe nǹkan dáadáa kò ní ní ọ lára mọ́. Àti ṣe ohun rere kò ní ní ọ lára mọ́. Kò ti ṣe ohun rere kò ní ní ọ lára mọ́. Àti ṣe ohun rere kò ní ní ọ lára mọ́. Gbogbo ohun rere rẹ tí ẹlẹ́tẹ̀ ènìyàn ti gbà, á dá wọn padà. Lórúkọ Jésù, á dá wọn padà. Ohun rere gbogbo tó jẹ́ tiwa àti ìdílé rẹ, tí ẹnìkọ̀ọ̀kan wà nínú ìpéjọpọ̀ ti ìdílé wa, ohun rere gbogbo tí ẹlẹ́tẹ̀ èèyàn ti gbà lọ́wọ́ wa, Olúwa gbà padà ní orúkọ Jésù. A gbà padà fún ọ, a gbà padà fún wa, a gbà padà fún ilé wa. Ohun rere gbogbo tí àwọn ẹlẹ́tẹ̀ èèyàn ti gbà lọ, ní orúkọ Jésù, Ọlọ́run dá padà. Iṣẹ́ rẹ á dá padà, òwò rẹ á dá padà, àgọ́ ara rẹ á dá padà. Gbogbo ẹni tí ayé ti pín jẹ, ó yẹ jùúlẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹni tí ọ̀tá ti òkùnkùn ti pín jẹ, àtúyínlẹ̀ lórúkọ Jésù. Ẹ gbà túlẹ̀ ni o, àtúọlẹ̀, àtúọlẹ̀. Torí Olúwa nìmọ́lẹ̀ àtagbára rẹ, Olúwa lágbára ẹ̀mí rẹ. Àyà ta ni ó fò ọ́ nígbà tí àwọn ọ̀tá rẹ àti àwọn abínúkù rẹ tán súnmọ́ ọ láti jẹ ẹran ara rẹ. Wọ́n kọsẹ̀ bẹ́ẹ̀ náà ti ṣubú o. Gbogbo ẹran rẹ̀ tẹ́ ẹlẹ́fẹ́ jẹ, ẹ̀yin ẹlẹ́mìí òkùnkùn, ẹ dá padà lórúkọ Jésù. Ẹ dá padà, ẹ dá padà. Gbogbo ẹni tẹ́lẹ̀ tán ti ń tọ́ bọnú ayé ẹ̀, ọwọ́ ẹlẹ́tàn èèyàn tó ń ṣiṣẹ́ lára rẹ̀, ọwọ́ yẹn jáde kúrò ńbẹ̀. Ọwọ́ àwọn ẹlẹ́tàn tó ti ń tọ́ bọ̀ ẹ̀ lára, tó ti tọ́ bọ̀ ẹ̀ láyé, ọwọ́ wọn jáde lórúkọ Jésù. Jáde lórúkọ Jésù. Jáde. Ẹni tó fogun lé, tó ń fogun lé ọ, mo gbàdúrà lórúkọ Jésù. Ẹni tó fẹ́ fi ẹ̀tàn yí ogun ayé rẹ̀ lé ọ lórí, irú ẹni bẹ́ẹ̀, iná Olúwa jó látòní lọ. Iná máa jó wọn, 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 máa jó wọn. Gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀tàn yí ogun tiẹ̀ lé wọ lórí, iná máa jó wọn. Iná Olúwa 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 máa jó wọn. Gbogbo ẹni tó fẹ́ sọ ogun ayé rẹ̀ di ogun tiẹ̀, kò fẹ́ kó o nísinmi nìyẹn. Mo gbàdúrà irú ẹni bẹ́ẹ̀, iná Olúwa máa jó. Iná yóò jó gbogbo ẹ̀yin kẹ́ni tó wà ní ìpéjọpọ̀ yìí tó ti ń ru ẹrù ogun ológun kiri, ẹrù ogun ológun tó ń rù kiri. Olúwa jábọ́ lónìí lọ́rùn rẹ, àjábọ́ nílé rẹ, àjábọ́ ẹrù ogun ológun èyí táyé rẹ ń gbé kiri. Olúwa jálulẹ̀. Jésù jálulẹ̀. Olùdáǹdè jálulẹ̀. Ẹ̀mí mímọ́ jálulẹ̀. Ó yá jálulẹ̀. Ẹrù ogun ológun táyé rẹ̀ ń rù kiri, Olúwa jálulẹ̀. Jésù jálulẹ̀. Ẹ̀mí mímọ́ jálulẹ̀. Ó yá jálulẹ̀. Bàbá mi jálulẹ̀. Ẹrù ogun ológun èyí tá a rù wọnú ilé rẹ, tá a rù wọnú ilé mi, ẹrù ogun ológun, Olúwa wa jálulẹ̀. Júná sí, júná sí, ju iná sí. Ó ń sùn ní dídẹ́lẹ̀, ó yá júná sí, júná sí. O ò ní rẹrù yà mọ́, o ò ní rẹrù ọ̀ràn mọ́, o ò ní rẹrù wàhálà mọ́. Àgbélébù ogun tẹ́lẹ̀ tán gbélé ẹ lọ́wọ́, iná gbà kúrò lọ́wọ́ rẹ. Àgbélébù dààmú tí ẹlẹ́tẹ̀ èèyàn gbélé ọ lọ́wọ́, iná gbà lọ́wọ́ rẹ. Gbogbo ogun ẹlẹ́tàn lónìí, ó ṣe àṣẹ wọlẹ̀ ẹlẹ́tàn ènìyàn nínú ìdílé tó ti jáde, tó ń fẹ̀tàn bẹ́ẹ̀ lò lórúkọ Jésù. Ipa àwọn òtún ká ọmọ o,
àṣírí wọn tú. Gbogbo ẹlẹ́tàn nù ìdílé tí ń fẹ̀tàn gbowó lọ́wọ́ rẹ, tó ní ó mọ bọ́ ṣe nǹkan rẹ ṣùgbọ́n tó ń fi ṣe tó fi ó ṣe, Olúwa tú àṣírí wọn. Àṣírí wọn máa tú, máa tú, máa tú, máa tú, máa tú. Ẹlẹ́tàn èèyàn tí ń ṣe ọ́ tó tún gbà ọ́, Ọlọ́run ẹ̀mí mọ́ bá ń tú àṣírí wọn. Gbogbo ẹ̀yin ará ìrìn àjò, ẹni tó wà nínú ìrìn àjò tá à ń fẹ̀tàn bá lò láti ilé, gbogbo àwọn tó ń fẹ̀tàn bá lò láti ilé, lórúkọ Jésù káṣírí wọn máa tú. Kó máa tú, kó máa tú, kó máa tú, kó máa tú, kó máa tú. Ohun ìní rẹ ò ní di tẹni ẹlẹ́ni. Gbogbo ẹni tó lóun ní wálé mú, mo gbàdúrà lórúkọ Jésù, iṣẹ́ wọn lórí rẹ bàjẹ́. Gbogbo ẹni tó lóun gbọdọ̀ délé mọ́, iṣẹ́ àfọ̀ṣẹ wọn ó bàjẹ́. Iṣẹ́ wọn túká, iṣẹ́ wọn jóná, iṣẹ́ wọn bàjẹ́, iṣẹ́ wọn jóná, iṣẹ́ wọn túká. Gbogbo ẹni tó lóun ní padà wálé mú torí ohun tó ní kán bá gbóhùn ìní rẹ lọ, mo gbàdúrà ẹlẹ́tàn ni wọ́n. Iṣẹ́ wọn jóná, iṣẹ́ wọn bàjẹ́, iṣẹ́ wọn jóná, iṣẹ́ wọn bàjẹ́. Ohun ọ̀rọ̀ tá a fi sí ọmọ àjò lórúkọ Jésù, ohun yẹn túká lónìí. Gbègèdè tá a fi sí ọmọ àjò ó túká lónìí. Àyájọ́ tá a fi sí ọmọ àjò ó túká lónìí. Sáàmù òdì, tírà, àránsí tá a fi ṣe yín májò, iṣẹ́ ewé iṣẹ́ egbò tá a fi dè yín májò ó bàjẹ́ o. Ó túká, ó bàjẹ́, ó túká, ó bàjẹ́, ó túká, ó bàjẹ́, ó túká. Gbogbo ohun tó yẹ kó o fojú rí rere tí ẹlẹ́tàn èèyàn ò jẹ́ orí, lórúkọ Jésù kọ́lọ́run kó o bẹ̀rẹ̀ sí rí, bẹ̀rẹ̀ sí rí, bẹ̀rẹ̀ sí rí, bẹ̀rẹ̀ sí rí. Gbogbo ohun rere tó yẹ kó o fojú ẹ̀ kàn tí ẹlẹ́tàn ò jẹ́ kó o débẹ̀, tí wọn ò jẹ́ orí, látòní lọ bẹ̀rẹ̀ sí rí o. Máa ríre, máa rí ayọ̀ yẹn, ayọ̀ tó yẹ kó o fojú ààrẹ rí ṣùgbọ́n tí ẹlẹ́tàn èèyàn ò tí ẹ̀ jẹ́ ó débẹ̀. Olúwa tú àṣírí wọn. Gbogbo ohun rere yẹn Ọlọ́run fi hàn, kó fi hàn yín, kó fi hàn yín, kó fi hàn yín, kó fi hàn yín, kó fi hàn yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lọ ṣílẹ̀kùn rere tuntun. Kọ́kọ́rọ́ tẹ́ fi ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ, ẹ gbà á lórúkọ Jésù. Èmi náà gbà á, ẹ gbà á, ẹ gbà á. Kọ́kọ́rọ́ ọ̀nà àbáyọ, mo ní kẹ́ ẹ gbà á lórúkọ Jésù. Ẹ gbà á lórúkọ Bàbá, ẹ gbà á lórúkọ Ọmọ, ẹ gbà á lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹ gbà á. Mo gbàdúrà o ò ní parí ọdún inú ogun o. Mo gbàdúrà o ò ní faṣọ ogun wọnú ọdún tuntun o. Mo gbàdúrà o ò ní fàìsàn wọnú ọdún tuntun o. Mo gbàdúrà o ò ní dààmú wọnú ọdún tuntun o. Mo gbàdúrà lórúkọ Jésù, ibi ò ní wọlé rẹ lẹ́yìn tó kù kọ́dún ìparí. Mo gbàdúrà ọdún tó ń bọ̀ lọ́ọ̀kan tá à ń wò yìí, mo gbàdúrà ọdún ayọ̀ ni ó jẹ́. Àbárí ọ̀tá tó ń sáré ìje lọ, tó fẹ́ lọ jókòó dè ẹ́ ní 2025, ilẹ̀ gbé mi. Ọ̀tá tó ń sáré ìje lọ, tó lóun ó lọ jókòó dè ọ́ ní 2025, ilẹ̀ gbé mi. Gbogbo ẹ̀yin ọ̀tá abániláyọ̀ jẹ́ tẹ́lẹ̀ bá rí ọdún tuntun jẹ́ mọ́ wa lọ́wọ́, irú yín lórúkọ Jésù. Iná ọ̀run gbọ̀n wẹ̀rẹ̀ ó jó wọn run. Iná ọ̀run gbọ̀n wẹ̀rẹ̀ ó jó wọn run. Iná ọ̀run gbọ̀n wẹ̀rẹ̀ ó jó wọn run. Látòní lọ o tún bọ́ sọ́wọ́ ẹlẹ́tàn mọ́. A ti tú ọ lẹ̀ lónìí. Ogun ẹlẹ́tàn tó bá tún yọjú, ó máa ń borí wọn ni. Ogun ẹlẹ́tàn lẹ́nu iṣẹ́, lẹ́nu òwò rẹ yẹn, mo gbàdúrà ogun wọn ṣẹ́ o tún wọnú ogun tuntun mọ́. Gbogbo ohun tó ń jogun ẹlẹ́tàn, ayé rẹ ò ní kó síbẹ̀ mọ́, ilé rẹ ò ní kó síbẹ̀ mọ́, mo ló ò ní kó bẹ̀ mọ́. Ọ̀run yọ ẹ́ lọ́wọ́ ẹlẹ́tàn, Ọlọ́run gbà ẹ́ lọ́wọ́ ẹlẹ́tàn, àgbà ilé rẹ lọ́wọ́ ẹlẹ́tàn, àgbà iṣẹ́ rẹ lọ́wọ́ ẹlẹ́tàn. Ẹlẹ́tàn ọ̀gá yẹn Ọlọ́run fà á yọ lábẹ́ rẹ̀. Ọlọ́run gbé ọ ga jù wọ́n lọ. Ọlọ́run gbé ẹ lékè, ó gbé ẹ lékè. O ò ní ṣì jẹ o léyìí tó kù kọ́dún yín parí. Ẹ ní ṣì oúnjẹ jẹ o, ẹ ní ṣì mu, ẹ ò ní ṣì rìn. Ibi ò ní dé bá yín o léyìí tó kù kọ́dún yín parí. Ẹ ó rí ire Ọlọ́run gbà. Ọlọ́run yóò tọ́jú yín. Iṣẹ́ yín o kó máa lérè. Iṣẹ́ yín kó máa ní ìbùkún. Òwò yín kó máa lérè. Òwò yín kó máa ní ìbùkún. Iṣẹ́ yẹn, ọjà yẹn, òwò yẹn, mo gbàdúrà o ò ní pawó ẹjọ́ mbẹ̀, o ò ní pawó ọ̀rọ̀. Gbogbo ohun tó bá gbogbo ohun rere tó wù ẹ́ láyé láti ṣe lẹ́nu òwò yẹn kọ́dún yìí tó parí, lẹ́nu iṣẹ́ yẹn yóò ṣeé ṣe fún ẹ, yóò ṣeé ṣe fún ẹ. Mo gbọ́ ohùn Olúwa pé a gbé yín lórí sókè,
gbogbo ọkàn tó ń bẹ nínú ìpéjọpọ̀ lórúkọ Jésù nínú ọdún ìtókù díẹ̀ kó parí àgbẹ̀yìn lórí sókè, àṣẹ ìgbé lórí sókè Ọlọ́run wọnú ayé wa lọ, wọnú ilé wa lọ, wọnú ẹbí wa lọ. Ara ò ní ní ọ́ o, Ọlọ́run yóò máa bọ́ ẹ, Ọlọ́run yóò máa pèsè fún ẹ, o ò ní ṣaláìní. Ojú ìtì ọmọ Ọlọ́run, ojú ò ní tì ọ́ láéláé o. Ìyàngbẹ ẹlẹ̀ táyé gbé ọ sí, Ọlọ́run gbé ẹ kúrò ńbẹ̀. Adúpẹ́ pé o gbọ́, ògo ní forúkọ rẹ. Adúpẹ́ pé o ti dáhùn, ògo ní forúkọ rẹ. Jésù Olúwa àtolùgbàlà wa, àmín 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 lórúkọ Jésù. Jésù Olúwa àtolùgbàlà wa, àmín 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 lórúkọ ńlá Jésù. Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín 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 lórúkọ ńlá Jésù. Ẹ jẹ́ ká ṣí àpàdé lẹ́ẹ̀mejì méjì. Ẹ jẹ́ ká pe ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wa fún ìpàdé ti ọ̀la ọjọ́ 49. Ọjọ́ 49. Mo gbàdúrà fún ẹ, ìjáde lọ rẹ lónìí lórúkọ Jésù, o ò ní rìn wọnú ewu lọ. Lórúkọ Jésù, ìjáde lọ yín lónìí lórúkọ Jésù, kẹ́ ẹ lọ pàdé ìbùkún Ọlọ́run. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ọkàn tó wà nínú ìpéjọpọ̀, ire Ọlọ́run fún ọjọ́ èní yóò jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Mo gbàdúrà aláàánú àyànmọ́ wa níbi tó farasin sí tàbí ibi tí ọ̀tá dé mọ́, lórúkọ Jésù k'Olúwa kó gbé wọn jáde. Aláàánú àyànmọ́ èmi àti ẹ yóò wá wa kàn, ire tá a fi rán yóò gbélé wa lọ́wọ́. Adúpẹ́ pé o ti gbọ́, ògo ní forúkọ rẹ. Ní ìfaralélẹ̀ rẹ, Ọlọ́run yóò farahàn lójú oorun, lójú àlá. Ọlọ́run yóò bá ọ sọ̀rọ̀ ní èdè tí yóò yé ọ lórúkọ Jésù. Ọlọ́run wa bẹ́ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run ó bá ọ sọ̀rọ̀, yóò ṣe ọ lójú, yóò ṣe ọ níyè, yóò ṣe ọ lójú, yóò ṣe ọ níyè. Mo lọ́lọ́run máa ṣe ọ lójú, Ọlọ́run á ṣe ọ níyè, yóò ṣe ọ lójú, yóò ṣe ọ níyè. Adúpẹ́ pé o gbọ́, ògo ní forúkọ rẹ. Jésù Olúwa àtolùgbàlà wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká follow page Powerhouse Gospel Ministry. Hallelujah méje sí Ọlọ́run yá o. Hallelujah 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 hallelujah. Ògo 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 f'Olódùmarè.